anu re bi be lai wa di akoko yi na olohun mo je ko je pe tori pa adamu a fitina a ji olohun fi da wa si olohun ko je pe tori pa ri kere olohun ti fini ka wa tun ma se mi la koko yi bi oni lai subhanahu wa ta'ala awatun fi akoko yi so fun eyin yen wa nipa wa si itagbangba eleyi to se pe yo waye ni ori papa isere Anzorudin High School Sangoni ilu Saki ni ojo Sunday ti nbo yi ti se 26/12/2021 ni ori papa isere Anzorudin High School Sangoni ilu Saki nibi ti a ti mo pade Fadilatul Ustadh Abdul Ghaffar Bono Ibrahim Oniwuridi Pakata lati ilu Ilorin en gba mo dakun wuridi yen yo ti mo ye lomi lenu ohun wuridi sunna ni titi won eh ohun wuridi sunna awon ni won je won na mo binu ba ba ti se awon eyan ta ko won pe sunna inu mo nbi oni won na pada sori la na nabi sallallahu alaihi wasallam ba si ni gbodo sunna ani oniwuridi ti sunna na kolon ba le kola ko ba ni sen ko wa ni esan olore bakan na ni pe akore oro ti won mo gbe wa ni lori re ile to je ti okunrin obinrin omode agbalagba gugu wa la nre ti ni ago mewa ni ojo iwo na ni alwallahu walbara oni akore oro ti won mo gbe wa ni ori re kolon ko ba ni se ni rorun leyin wa gba na akore oro wa ni oro ti ni ti a ti mo gbera wa ni lori re ohun na ni aqidatuna fi Isa alayhi salam aqidatuna fi Isa alayhi salam oni akore oro wa lori biyani la subhanahu wa ta'ala ibere ala koko eleyi ti a ti si awon olubani soro wa ti won ba ni salaye ni sisen tele ohun na ni pe mani huwa Isa alayhi salam bismillah a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim subhanallahi walhamdulillah wala ilaha illa allah wallahu akbar wala hawla wala quwwata illa billah allahumma salli ala muhammadin wa ala ali muhammadin kama sallaita ala ibrahim wa ala ali ibrahim innaka amidun majid اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم رب علمنا ما ينفعنا وأنفعنا بما علمتنا وزدنا علما أما بعد أقول السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته أدعوكم الله سبحانه وتعالى leyin ope ati eyin ki asifa Allah subhanahu wa ta'ala abe olorun obe leda wa ki o sanu eni kokan wa bakan na orire tayat al kiyama olorun ki o se fun wa akori bani soro eti amo gbe yewo ni aro teni ti won pe ni adha aadhi aqidatuna eleyin ni adiokan wa nipa Anabi wa Isa alayhi salam ki Olorun oba ki o je ki akori ko se mi lanfani ko se won na ni anfani ati gbogbo enikokan wa ni soki gege bi bere alakoko ti ali imam ti won tari si wa won bere lowo wa pe tani Anabi wa Isa alayhi salam be si ni opolopo eyan la mo so pe Anabi wa Isa agba ko jise Olorun ni ti se wale mo jobe papa julo wa ta je muslimi a ni bukata si ka mo tani Anabi wa Isa alayhi salam kilo si ko jade okan wa nipa Anabi wa Isa alayhi salam ala ko konbe ni pe Anabi wa Isa yi ti a mo si omo Maryam ki Olorun oba iki Olorun alaafi Olorun ki Olorun ko se lori Anabi wa Isa huwa rasulullah ojise Olorun oba Allah ina ni Anabi wa Isa ki wa se pe ojise Olorun oba Anabi Olorun oba lasan eni to tun je eni ola eni yin eni ipo laarin awon Anabi Olorun oba ni tori pe Olorun oba so fun wa na alquran pe tilka rusul Olorun lawon ojise Olorun oba yen o fadalna ba'dhum ala ba'd Olorun ni agbola fun awon apa kan lori awon apa kan ninu awon ojise Olorun oba so lati nitori bayi Anabi wa Isa ki se ojise lasan pelu o tun je ojise ti Olorun oba Allah subhanahu wa ta'ala
ti Olorun oba da lola ola to Olorun oba si da ki se ola kekere kora ti eleyi yo je keni ko ke wo mo pe elomi le be ninu aye ko mo ni awon nkan kan teyin wo ko won ni o fi je ola abi won lo fi je eniyin to je pe ona to Olorun gba da lola ona ti o je pe ohun lo gaju ni ohun na ni ipa yo Olorun oba Allah to ko gba awon nabi Olorun oba lapapo ko si ipo yo te da fe ni ko si ore yo to Olorun se fe da te yo fi wa ba won ninu ola abi ninu ipo anabi wa Isahi o je ojisi Olorun oba leyin pe won je ojisi Olorun oba won tun je okan ninu awon to gbokun ninu awon nabi Olorun ta ba ni awon to gbokun ninu awon nabi Olorun oba ohun na ni ke ba awon nabi Olorun oba se po to ninu egba wa mi won lawon nabi Olorun oba won ni won je 124,000 ninu won ki Olorun oba sa awon ti o je nabi yumursal awon ti o je pe a fun won ni message ti won o deliver fun awon eyan arinu awon ni mo ti won ni gbogbo nabi Olorun na ni rasulu pe sugbon ise won o le je se ta rin ko ju si enikan lo awon keni ti je rasulu ati nabi yu ni pe eni ta n ba soro lasan ta pe ko so fun awon eyan awon mi so fun wa pe en to je pe ise awon kan ninu awon nabi Olorun lo wa tun ye pada so iyato laarin alfarqu baina annabi wa rusul wa rasul lelei sugbon ibe yen ko ni akori oro wa sugbon la kotan annabi wa Isa alayhi salam nabiyyu mursal oje annabi Olorun oba en to Olorun oba n ba soro bakana o tun je eni ta rin ni se si awon eyan awon eyan o la ran annabi wa Isa si arin si awon mo Israel gege bo se rin le na lotun atosi pe won rin mi si agutan ilu Israeli awala nabi wa Isahi oje okan na awon to gbokun ninu awon nabi Olorun oba awon to gbokun na awon nabi Olorun oba awon marun ina ni won lo fi je pe okan na awon afa nigba ti won kojo ko mo ja nfa ni fa awon akeko won ni muhammadun ibrahim musa kalimuhu fa isa fa nuhu humhulul asimi fa alam muhammadun won eni akoko ninu awon to gbokun ninu awon nabi Olorun to Olorun sa won leta pe eyin to lo laja won yoku lo anabi wa muhammad sallallahu alaihi wasallam eni akoko ni bakana musa anabi wa musa alaihi salam to je pe kini kalimuhu en to Olorun ba ba soro wa kalama allah musa takliman Olorun ba nabi musa soro muhammad ibrahim leya nabi wa muhammad okay nabi wa ibrahim bi won se tertibu re nibi arinu awon afa ti won so ke bola yen se jura won lo si ni to ti bo je pe Olorun so fa nabi pe millata abiku ibrahim te ko nabi ibrahim ni Olorun ba ki milla loki kan to je pe awon nihal awon esin to lalehu won jade sugbon tan pe ni milla ni to todo Olorun ba Allah subhanahu wa ta'ala wa wari eni akoko la nabi wa muhammad sallallahu alaihi wasallam ninu awon to lola to gbokun ninu awon nabi Olorun eni elekeji anabi wa ibrahim alayhi salam eni eleketa ohun ni musa kalimuhu anabi wa musa en tolorun baba soro aye so pe musa kalamullah bel musa kalimullah musa eni olorun ba soro tani ke o si gboro jani e polorun ba nabi musa soro tori pe amurun alamori kani to pe o ni se pelu akida ni ka so pe Olorun ba nabi Musa soro asigba be Olorun baba soro wa kallama Allahu Musa taqlima qoda awon to tako lana awon to je awon afa ahlus sunna nigba ti ijoba nbe to si mo pe akida kakida leleyi are ni to je pe won dumbu e ni pe iwo se inkaru sifatun sifatan min sifatillah iroyin kan ninu awon oroyin Allah subhanahu wa ta'ala leni ye tako to je pe won dumbu e lojo odun lo fi je pe al amru pe ka gba ki Olorun ba nabi wa Musa soro alamori akida ni ta si gbodo nigbagbo ninu re daada eni yi ni eni eleketa anabi wa Musa ina to gbokun fa Isa en tan soro won yi anabi wa pataki anabi wa Isa awon ni eni elekerin ninu awon to gbokun na awon nabi Olorun oba fa Nuhun anabi wa Nuhu to je pe nuta won so pe ohun ni awwalur rusul
Oun la koko ojise. Sugo ke se awalu nebiyu. Tori kwe orolodo awon ni mo kwe. Se wogu anebi olon ni rosul va eso yen. Ara on to se isibatu kwe anebi adam ne. Wi kwe nebiyun mursalu. Koda awon ni rosulu re ni kwe. Si awon mori ati yao re. Batolo mba so fun kwe. Wala tekroba amuru yen. Adi isajaro. Kwe amuru yen. Ati nahayu yen. Ogbe dodo. Iyawo re ko message re oju be yen lo bakana ba won se mo fe ra won awon mo re yi ipa yen to sele gbogbo awon to sele yen pe ise role ta nabi adam won play nbe won lohun na pe risala ni suba ti joye wa pe nibi kini yato laarin nabi yu ati mursal ohun ko ni ko mo okun akori oro wa leni lori eleyi lo bi je pe eni eleka arun ni anabi wa nuhu alayhi salam woni hum awon ta kai ulul asmi fa'lam awon yen ni awon to gbokun ni awon anabi olohun awon olohun ba kesa anabi sallallahu alaihi wasallam leyin gba tolohun to gba awon anabi olohun bi 25 abi 18 ninu wa tilka ujjatuna ataina ibrahim ni gba tolohun ka ko awon anabi olohun olohun pa anabi lase ni mutlaki pe ulaika alladhina ada'umullah fabi oda o mo ketedi awon tolorun ba fi mona leleyi ti won o sin ese gbe won o sin awon eyan dari won o sin aye lo won o sin asepa awon mo si olorun pa mo awon yi ni ki won ni o se kini ki won ni ojo iwo muhammad sallallahu alaihi wasallam olorun wa ni fabi oda o mo ketedi imone ti won ni ki won ni o se kini ko fi se ito imone ti ena ni bo mi olorun ni fasbir wa nabi se suru kama sabara ulul asmi min ar-rusul gege bi awon to je awon to gbokun na awon nabi olohun lawon merin ti won saaju re bi won se suru lori awon to de ba won iwo na se suru be arabi wa se suru yen olohun to a gbe ola fun ju awon yoku yen lo awala nabi wa isa oka pataki ina ni won je ninu awon ojise olohun oba ti won gbokun ipo wo ni muslimi wa gbe won si tafi mo bawo leni ise je leyin pe ojoji se olohun oba oja nabi olohun oba won to wa je omo obirin ti o se kini ti o ni baba won je omo imo omo ami tolohun oba ke fi lo agbara re lati fi juwe ona cheda omo gba waye pe ona kan ninu awon ona yen leleyi ta de be ninu dan leko yi e wa ro gbogbo awon nabi olohun pata gbogbo awon ojisi olohun pata ta nabi isa je kan nu won yi fal imanu bihim ini gbagbo ninu won lapapo aslun min usulil aqida aslima asahiha ipile kani ninu adi oke ten to ba je muslimi ta di oke re o la lafia to bodo ni gbagbo nu re ni latan tori gbolo won olohun oba tolohun sonu suratul baqara olohun ni amana ar-rasul bima unsila ilayhi min rabbihi wal mu'minun bimaana amana ar-rasul wal mu'minun bima unsila ala muhammad sallallahu alaihi wasallam pe anabi wa muhammad sallallahu alaihi wasallam ati gbogbo awon mu'mini won ni gbagbo ninu tolorun so kale fun anabi sallallahu alaihi wasallam pe won ni gbagbo nu re wal mu'minun ati gbogbo awon gbagbo ta so yi kullun gbogbo pata amana billah won ni gbagbo nu olorun oba wa malaikatihi ati awon malaika re wa kutubihi ati awon tira tolorun ba sokale wa rusulihi ati ninu gbogbo awon to je ojise re itumo ko anabi sallallahu alaihi wasallam gan anabi gan ni gbagbo nu messenger ship gbogbo awon anabi olorun to saaju e olorun wa fi hotel le fun wa pe ninu to fi ni gbagbo yen ni pe la nu fariqu bayna ahadin min rusulihi anabi o se eleya meya anabi o so npiya laarin awon ojise tolorun oba ran yen won ni gbagbo nu gbogbo won ni ko je ki agbele igbo agbele igbo ayal qur'an leleyi leyin re hadith anabi sallallahu alaihi wasallam to je mo re ni keji al qur'an ouna emuru re wa papa julo ninu iya fun gbogbo awon ahadith ba se ni ummul kitab be la ni ummul ahadis ouna ni hadisu jibril hadis to gbajumo njo ta nabi joko
بينما نحن جلوس عند رسول الله صلى الله عليه وسلم اطلع علينا رجل سديد بياض الثياب سديد سواد الشعر سو اديسيان اوني اديسون بني ايا gbogbo hadis gege bi suratul fatiha se je iya fun gbogbo awon suwarul qur'an nino hadis yi ni je pe leka jibril nbe lodo anabi pe kini je iman aya ta akasaji iru ene la anabi fi dalun anabi so fun pe antu mina billah o ti je pe yan je olugbagbo to ba npe oni iya gbagbo baba gbagbo on ta boro lara ilele nje won tan pe ni ya gbagbo baba gbagbo gan opolopo ni odi safu oruko yen te pe dan leko yoji ko yewa anabi wa ni antu mina billah o ti je gbagbo ni ko ni gbagbo nu allah subhanahu wa ta'ala wa malaikatihi ati awon malaika re wa kutubihi ati awon tira re wa rusulihi ati awon ojise re lapapo wal yawmil akhir ati ojo ikeyin bakana wa tu'mina bil qadar ko si ni gbagbo ninu ebubu eyi ta npe ni kadara khairihi wa sharrihi yala eyi ti omo ede yan fojuwo pe ore lelei ati eyi ti ojo aburu gbogbo e laboro ni gbagbo ninu re labi aya ye ati hadisi awari mo pe wa man kafara bi rasulin eni yo to ba sai ni gbagbo ninu ojise kan ninu awon ojise olohun oba faqad kafara bi jami'i ar-rusul oti sai ni gbagbo ninu awon nabi olohun oba yoku emi mo mu apere kan wa pe prerequisite ni gbogbo anabi olohun oba je ka to le pe yan ni gbagbo awon to ba lo sawon university ton se awon course to je medical courses won la awon courses kan to je pe to ba ti pass to ba ti fail ohun gbogbo sai yoku kodako gba he o pass ni prerequisite won pe won be ni gbogbo anabi olohun prerequisite won je ninu ta npe ni akida ta npe ni creed akida adiọkan muslimi en ti o ba ti gba anabi olohun gba kan gbo ojise olohun ba kan gbo ko ni gbagbo nu gbogbo awon ojise yoku ni lo fi je pe ari olohun ba ni awon ojo nuhu olohun ni kadhabati rusul won se kini won ma awon ojise olohun ba ni ro arusul jamu rasul ni e ari pe nuwa ni kan olohun si resi won so pa won o ti gba nuwa gbo olohun ba ni won gba gbo ojise gbo be ni awon aya wa lokan ojo kan ti nje eri mo je mi so pe to ba ti sai ni gbagbo nu ojise kan unbeliever ni o kafiri ni o lo fi je pa wa ta je muslimi a es yan tu pe anabi isa ise anabi wa sugba ni saseju a si ni ayojuran en to ba ti mo jise olohun oba kan ni ro o ti mu gbogbo awon yoku o ti mu won ni ro en to ba wa gba ojise kan gbo ti o gba kan gbo ba so fun wa yi iru eniyan iso npia laarin olohun atojise re ati laarin awon ojise olohun be leda wa so fun na alquran olohun ba ni innal ladina yakfuruna billahi wa rusulihi olohun le rawon to sai ni gbagbo ninu olohun atawon ojise re wa yuriduna an yufarriqu baina allahi wa rusulihi won si fe mo da o npia le laarin olohun oba allah ati awon ojise re wa yaqulun wa ma so bayi pe numin bi ba'din wa nakfuru bi ba'din no pe agbele igbo agbele igbo wa yuriduna an yattakhizu bayna dhalika sabila mo wa pe ilane ti wa ni anabi ti awan tele ni gbogbo won la tele sugbon eyin to de ni keyin ni oju ehun ta tele lodo awon to se kini to si waju re awon to si waju ka de punch yen mu olohun wa le n to ba ti sai ni gbagbo ninu okan ninu awon ojise olohun tin so npi ya laarin won yi olohun ni ulaika umul kafirun olohun ni awon yen awon ni kafiri o awon ni unbeliever olohun ni koda umul kafiruna akon olohun lawon ni kafiri ntoto awon ni kini kafiri ni toto wa atadna lil kafirina adhaban muhina olohun bani iya ti o so eniyin deni yepere olohun bani nbe ta dade won niya en to ba ku lori be won wa bere lowo ara re won muslimi se gbogbo ojise olohun ba lo ni gbagbo nu won papa julo anabi wa isa mo so fun enikan to lohun tele pe anabi ti ohun ni isa ohun ni jesu anabi olohun oba anabi wa ni
o wa so fohun na pe to ba pari aye re leyin nigbagbo lori anabi sallallahu alaihi wasallam anabi wa muhammad o nigbagbo ninu anabi isa o kafiri si ni o eyin gbomi senu lati so fun yan ko da ko ye ko dija ale pe onigbagbo na isa bi sugbon o nigbagbo na muhammad sallallahu alaihi wasallam ola le da asi ni alai nigbagbo le nti o ba ti gba gbogbo won gbo to ba to ani kamo ki oni unbeliever o da ki unbeliever ni oni nu anabi sallallahu alaihi wasallam tori po gba anabi sallallahu alaihi wasallam o gba gbo eleyi akida muslimi ni pe anabi isa anabi wa ni sugbon wa oni isa seju a ni se aseto a si fun won ni iwo won eleyi ni dahun si ibere alakoko jazakumullahu khairan bantu jazakumullahu khairan ti je isa alayhi salam pe ninu awon irese olohun ti allah subhanahu wa ta'ala to ren si wa ni ti asigodo nigbagbo nbe gege bi muslimi ti gbagbo re gboro peringide bakene wa ni pe ma aqidatuna fihi wa ma aqidatu ghayruna kila di o ka wa muslimi lori anabi isa igen bakene awon ti won ise muslimi ne kisi la di o ka ti won ne naam alhamdulillah alani eleyi te nbere yen pe o kojo pa wa po sugbon ka ko ni kini yo lenu ala yo ni enu ala re so ala yi si pataki lo fi je pe eni ki oni claim property enikan olodun ti wa gbe orire kale un ta wa fi claim re lances ta fi claim e ohun ni bi ta de yi pe kila kida adiokan e ti wa ta nsoro ati gbogbo en to ba je muslimi to gbadun nipa nabi wa isa kila di okan awon elomi nipa nabi wa isa alayhi salam ala koko ni pe awa ta je muslimi akida wa san nabi isa omo maryam ohun na ni pe oje abdullahi wa rasuluhu oje eru olohun oba ati kini atujise re kadimu eru olohun in pe omo Olohun oba eru Olohun oba ati ojise re batati wa lojise re yen arsala Allahu ila qaumihi Olohun oba ran sawon ojo re pelu message wo yadi uhum ila aqidati at-tauhid Olohun ni ko lo pe won lo sibi monotheism imo Olohun oba ni okan soso won tin je be monotheism bakana wa yu'adhiruhum mina shirk olon ni ko lo ki won ni lo pe mo morogun pelu olohun oba allah adi okan wa leleyi nipa re awon ta ba je muslimi lo fi je ke muslimi obo so pa nabi isa mu nkan kan wa to yato si esin islam ni gbogbo owe anabi isa omo esin mi to yato si esin islam ni muslimi to gbadun ni muslimi to gbadun tori pe ti akida re ba ti yato se leyi e se muslimi to gbadun be ba si ku sori be ah olohun wo se ile ha ku re pelu awon alkufar pelu awon kafiri ni o ko ti mo gbo ajinde kafiri lojin to ba ti ni akida pe islam la nabi isa se kini lowa polongo ko mu nkan kan mi wa aya alquran to to ka ile olohun oba ni mal masih olohun oba ni ta ni won pe ni masihu awon afa ni masihu ni gege bi awon egba oro pe oro awon kini latara so awon kini latara pe oni suru ton ba lu yo fowora be awon kini tori pe mo se masu yo fowora awon adete lara ara won se kini won la lafia pada no fi pe ni masihu olohun wa ni talent won pe ni masihu yen omo maryam olohun ni illa rasulun olohun ni ojise ohun olohun oba ina e loje gege bo se ko wa ma muhammadun illa rasul mal masih illa rasulun olon ni ojise olon okan ninu awon ojise ohun olon lo je o ti mo ka kida wa ta so ni pile gba ta njuwe re leleyi n toka fun wa olon wa ni koda ke so ohun le ni akoko o ba nabi ni o se je ni akoko gba to ni wa ma muhammadun illa rasul qad khalat min qablihi ar-rusul afa immata au kutila ankolabtu ala aqabikum ebe ne nti anabi wa isa na olohun oba ni illa rasulun ojise olohun oba ni qad alati min qabli rusul olohun lawo ojise kan won ti wa won ti lo saaju re ko to de si waju re ibrahim ti wa si waju re musa o ti se kini o ti wa si waju re suaibu ti wa si waju re nuhu ti wa awon anabi olohun po ti won ti wa
wa ummuhu siddiqatun siddiqatun Allah oba ni iya re pelu olododo ni wa sadaqa ti bi kalimati rabbiha wa kutubihi mi tolorun ti mu oko yan fun ni pe wa kana min alqanitin Allah oba ni wa ummuhu siddiqatun Allah oba ni olooto ni iya re ki to mi pe ni siddiqatu gbogbo obirin ti ba sagbere ko boro je siddiqatu to ba so lo ko be ken je be fe kini obirin ti ba nse kini ti ba nsagbere tori pe ko looto pelu oba to da ko looto pelu oko re ko looto pelu awon obi re tori gba tolorun ba so fun wa pe awon obirin o ni hafizatun lil ghaib bima hafizallah o tun wa pe olorun yin awon obirin pe security abere lo je eyi ti oba ti wa so o ti se kini o ti je o ti jamba olorun oba allah o jamba mana o ti yore ko nu awon siddiqin nina awon looto o ti yore ko nbe olorun ni e wa ri ya re mense tolorun mense ya re pataki e gba tolorun fe da ko re oni mal masihu bun maryam tori olorun fe se tensi wa ara re pe in bimo isa e so mo mi to npe jesu ke so mo ti kini olorun wa n ki ke ya re pe ko ni baba olorun ba ni ojise olorun ni awon ojise ti wa saaju e bakan na iya e olooto ni iya re salagbere olorun fi se teburi are ni a debe ni waju olorun wa ni koda nu adamo won ni pe kana yakulani ta'am ikeni keje ati ya atomo won mo jeun tumo si ko won se malaika pe won se malaika eyan abara ine ni won won si so olorun tori pe olorun oba wa la yahtaju ila ta'amin wala ila sharabin wala ila ayi shay'in Olorun bo ni bukata si nkan kan ninu awon nkan tin je gbemiro fo mede ni eleyi be Olorun wa ni unzur wona wo yesaya tan kai kaifa nubayyinu lahum ba se nsalaye fun awon eyan pe isa e so mo Olorun o iya re se Olorun o eyan ni wo ojise Olorun oba ni isa o Olorun ni wona woye ani won jeun Olorun oba ise kini ke jeun ani won mu Olorun oba ke ise kini ke mu Olorun ni ya Olorun oba o ni ya lam yalid wa lam yulad Olorun ni woye unzur kaifa nubayyinu la umul ayat wona wo ba isalaye fun won to o wa len to ba ku sori eleyi ko mo jiya o ji bi ke pe unzur kaifa nubayyinu lahumul ayat wa explanation ta mu wa to amu awon features ijomo iyen re amu wa fun won pe ko eleyi ti se nafu uluhiya o ti tiran ko ke so Olorun ke so mo Olorun obi mo Olorun lati ma pere re wa thumma unzur anna yufakun Olorun wo bi won se nkuro wo bi won se yiri kuro ni bi ona Olorun oba la kale wo ba se salaye to wo bi won se ya togi ma Olorun lowo o to wa ba wa pada te won mojo se kini mojo jori turu pa salaye o Yoba ni o so pe awi fun ni ka to se kini ka to dani Olorun obo ti e ni bukata ko yo be ni ke ja kadi yo gba omu jeje ni Suratu Maida aya 75 leleyi wa bakana wa qala Allahu ta'ala ala lisani Isa Olorun oba tun so fun wa Olorun oba n soro lori ahun annabi wa Isa Olorun ni wa qala al-masih Olorun ni koda annabi Isa ke fura o kede fura re pe ya bani israel won mo koyo mo israel ibudullah e mo josif olorun oba allah rabbi olorun oba mi wa rabbakum atolorun oba yin pe olorun oba temi oluwa mi ati kini ati oluwa ti yin na innahu daju daju o mo se yemeji o man yushrik billah eni yo to ba mu rogun pelu olorun oba faqad arrama Allah alayhi aljanna Allah ba ti se ogba aljanna tan ko ni paradise o ti e ogba edeni Allah ba se ni kini o ti se lewo fun ro eni be ko ni wo be wama awa'un nar ke wa se pe ko tun ni wo bi kan o Allah ni yo seri sinu inu na lo fi je pe oro kan mi e mo ran ti re tori poro kufuru ni muslimi si le n to so nje ton ba ti ran ti inu mi mo baje ni pe akida pe ni yi o ti je muslimi dada leleyo eniyan so njo na Olorun pe mo gbaye mo gborun
oni pa Olorun oba gin oka subhanallah oni mo gbe aye mo gborun oni pa Olorun oka koda afa le nto so be njo na yi ta fi nso leyi ke pa mi si eye teniyan ba ngbo correct ara re won to ne ba lakida be ko correct ara re tori pe o je muslimi to yan enti niyan o akida kufuru ade o ke keferi niyan pe nke ke nbe ti pa Olorun oba oka be tu wa ni o wa thabit fil kitab wa sunna inu tira Olorun al-Qur'an ati sunna nabi pe tabaku ayatu bar sahiya mbe igbesi aye afori foji aye ati kini atorun nbe taki me gbogbo en to ku nbe ti won tin ku nbe won wa pe o tumo pe mo gbaye mo gborun ipa Olorun oba ka be si ni gbogbo en to ba ku o tiye be ni be won koko se kini ni won koko se risi pe afori foji aye atorun teyan ni gbe aye o ni je ni aye o si ni ti je ni to ti se kini to ti di polo ndajo le lo lal kiyama ayatu barzakhia pe ayatu dunya ayatu barzakhia wa hayatu al-akhirah daru dunya so je risi awase ni daru al-akhirah lo ni tilka daru al-akhirah naj'alu halil ladina la yuriduna uluwan fil ardi wala fashada wal aqibatu lil muttaqin eleibe olon ni ibi ne ni won seri se n to ba morokun pelu olorun oba o yala pelu isa bi nkankan wa ma lil zalimin min anzar ko sala ne se kan to le gba won pe a e ti o wa yo won ko ti o ja lana se fun won o pe ti won ti ba won niyan o won e to ngbo le ni da kun ronu pe wada won e to lo je muslimi akida muslimi la nso ita gbodo ni nipile lara nabi wa isa alayhi salam ala koko lele pe ojisi olohun eru olohun abi ko ni o si wa kede fa won yen pe e mo sin kan mi leyin olohun e mo sin mi e mo sin ya mi e si mo fi jo si fun kan mi akida muslimi lele elekeji ninu akida muslimi san nabi isa ohun ni pe anna allah azza wa jal ohun ni pe olohun oba wa oba olola oba yi khalaqahu bikun Olorun oba da pelu kalima kun kun lasan moje eyan fakana kama khalaqa adam min qabl bolon se da nabi adam bene lo se da anabi wa isa lo fini inna mathala isa inda allah kama mathali adam khalaqahu min turab thumma qala lahu kun fayakun aya directly le pe latara kalima kun ta ne mo pe oro aye ko ni eh ni oro nbe so komo yi wona olorun wa o wa dahun gbone to da gba yen lati juwe ona merin tolorun mo fi da eda abara oni alakoko olorun mo da yen eda yen eda abara lai ni baba lai ni ya latara aye pe olorun wa fe gbogbo ona merin pe ke le mo ko si tipa mi oka sugba won ke beti ni se mo mo ke ti se ke le mo pe wallahu ala kulli shay qadir iru eni be la nabi wa adam koni baba koni ya khalaqahu min turab la tara ye pe olorun ti dahun thumma khalaqa isa thumma khalaqa awa olorun wa da ya wa awa o la tara nabi wa adam la tara okunrin la je pe la apapo okunrin ati obinrin odun na melo odun na meji pe la ro okunrin nikan pe mo tun le da eda yen be lẹyin ti e olorun da nabi wa isa latara obinrin nikan latara obinrin nikan ti oloko odi melo odi meta lẹyin re olorun wa nda gbogbo eda yoku pata latara okunrin ati obinrin khalaqakum min dhakarin wa untha waj'alnakum shu'uban wa qaba'il on mere ni tolorun gba deda yen na lele o ti wa lu awon kan gbogbo ayoku ta mo de laro kun laro bin lati mo wa ko sogun ta fe da si mo eleyi ni akida wa elekeji pe anabi isa ke so olorun ki so mo olorun bakana ninu akida wa leleketa ohun na ni pe anabi wa isa o ku di o ni tan se kini tan soro yi tobari muslimi kan to nwi patipati nipa eleyi ara pe are nse gbagbo re
nile nipa kitabullah ati sunna nabi sallallahu alaihi wasallam oni oni ranan awuyewuye ti sesele lori eleyi akida musumi to gbadun to je pe ari sahaba kan ko so ohun to yato si ari kini sahaba kan ko so ohun to yato si si ohun ta fe so yi tori pe awon se olohun so pe fa yin amanu bi muslima amantum bihi faqad tadaw pe awon tin bo leyin lawon muslimi te ba tin nigbagbo pelu ohun tawon yin na nigbagbo si won ti mona akida wa ni kwa nabi wa isa annahu rufi'a min adhi ila ard hayyan ila sama Allah ba gbe loye loye na ntumo laye latori le lo sama nijo won fe pa nijo ta ne mo so pe oluwa mi nijo ti le pori to fe pa eru olohun ren si olohun lo olohun so fun pe inni mutawaffika itumo re pe inni munimika imi olohun bo forun kan pelu hadisi alhamdulillah alladhi ayana ba'da ma amatana wa ilay nusur ati aya allahu yatawaffa li anfus ina mautiha wallati lam tamut fi manamiha olohun ni mo pa emi nigba to ba ku yen eti o ba toju orun bo soju ku ati adu an nabi sallallahu alaihi wasallam ta mo se pe alhamdulillah e pe allahumma bismika amutu wa ahya pelu oko olohun ni mo fe ku bayi anabi so fun wa pe orun omo ya ku ni tafsir ala ko ni pe inni mutawaffika wa rafi'uka ilayya wa mutahhiruka min alladhina kafaru ala ba gbe loke laye akori ba ni soro lojo mi leleyi a ko so pe wahala n sele lawujo kora laarin muslimi sugbo to ba gbadun akida rin pa nabi isa nbe laye yo si pada wa fi akhir zaman nikan aye yo wa se dajo pelu sheria nabi sallallahu alaihi wasallam eleme wa pe e ba ti ni wa khataman nabiyin kini to nbo wa se ko wa je anabi ti o muse mi wa mo yo wa jo mo leyin anabi sallallahu alaihi wasallam idajo ese anabi no wa fi se dajo nigba to ba so kale ile la kida wa lele keta nipa kini nipa nabi wa isa bolo ba se fun wa ni ninu alquran Allah ba ni qala Allahu ya Isa inni mutawaffika aje so fun wa pe zahulki alayka nauma munimika wa rafi'uka ilayya ila samaa bakani aya mi Allah ni barrafa'ahu Allahu ilayhi wa kana inda Allahi wajian awaya wa kana Allahu azizan akima awaya wa loko jokabe nikalima wako ya Olorun gbe loke oda Olorun wa ma qataluhu wa ma sallabuhu oda se wo gba ko won pa so gba ko won kan mo agbelebu Olorun se nafiu qatlu re o se nafiu kikan re o tumo pe awon te na won kan o pada jin lojo keje se keje ni abi keta keta ni so Olorun ni won kan kokoko ku won pa won tun wa kan ko je pe latori agbelebu yen o ti e lo ti dide walakin subi alahum Olorun ni adaru mo won loju ni eleyi na akori ibani soro lojo mi ina eleyi na naam akida ti wa ni wama aqidatu ghayrina awon to yato si wa nko to fi je pe a fi ti won le fun won iwo to ba tin se nkan mi paapa jo lakoko ta nbe yi to bi mo ko akida re ti yato ti won e ba ti mark odun kan yato si awon odun muslimi odun leya odun tunu awe odun ojo oni ojo juma ojo arafa wa ayamu tashrik to ba ti mark omi imani re nu anabi isa o ti e o gbadun e se muslimi tori pe a je ko ni gbagbo pe olohun se kini o bimo o si ni gbagbo pe won kan o si nigbagbo pe won pa awon to ti ta ko niyan o muslimi la nbawi ni o muslimi la nbawi so pe ohun to n gbagbo je o di gbagbo re mu mo sayoju ran ki won la kida awon to yato si wa alakoko nu awon to yato si wa al yahud awon jews
awon elekeji ni anasoro awon nasrani yun bal qurani se pe won tori pe koda ri gbolodo awon afa won ni ka se itlaqu kalma omoleya nabi isa fun won won ni koto won ni koto tori pe won tele won ya pare ni a mo ki won ni alul kitab en ta se kini o ko to japon leju guy to japon leju fun won ni pe awon ta fun tira awa fun won tira yin ba won se olorun ba so fun wa ni won se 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 won gba gbo olorun ba so fun wa lo fi je pe igbagbo won awon eni akoko ninu nabi wa isa alayhi salam inu gbagbo ti won famini un man qala inna isa ibnullah awon eni akoko awon so pe ka papa ka je koko lo so da awon yahudi awon yahudi awon ni isa bunu maryam awon ni awon pa awon olorun fun lesi pe ma qataluhu awon la won se kini awon pa awon ken ma gbe olorun ni wa ma sallabuhu won ken ma gbe lewu won o si ri pa awon mo je mu lai lai olorun loro ti won leleyi sugba awon to ja won ni soro awon saseju tori pe awon ta won la won pa yen awon ni mose la won tele anabi wa musa bi ka ko se ni ke o wa de o wa ja wa leyin mose la won fi ni awon pa olorun ni e pa e si ri kan awon elekeje awon saseju npa re awon gbagbo won wa ni a won ni inna isa ibnullah won la da nabi isa won lo mo olorun ni pelu olorun fa won na lesin aya alquran olorun wo call at the sura almasih ibnullah awon ni masihu anabi isa won lo mo olorun ni koda nu won awon e won otu enu won otu ko wa minhum man yaqulu innahu huwa allah awon keni olorun oba ni awon ke lo mo olorun ni awon ke ni kini awon ke lohun gangan olorun awon ta lawo ko olorun fun won lesin pe emi olorun obo bi mo ki so mo mi awon elekeji olorun wa ko awon mejeji papo o la qad kafara alladhina qalu inna allaha huwa almasih ibn maryam olorun ni won ti se keferi mo dauti e alai ni gbagbo ni won awon to so pe isa omo maria pe omo olorun oba ni awon mi nu won awon ni Olorun lohun Olorun ni ya re Olorun oba ni Olorun oba ni tun be loto iye ni lo bi Olorun baba ati iya ati tomo to fi je pe 1 plus 1 plus 1 plus 1 lodo ti won yo je kini yo je 1 Olorun fa won na listen pe emi Olorun o pin sona meta uluhiya emi Olorun koda nabi isa o gbori Jesu ko se kini ko gbo meta lokan ko gbori trinity ko gbori ninu we lodo wa ati we todo ti e na to ba wu o dada olorun ni esin ti na ni pe laqad kafara alladhina qalu inna allaha thalithun thalathatun olorun ni won ti se keferi o awon to so pe olorun oba meta lokan 3 in 1 ni o to so yen o buru koda awon ni akoko olorun nigba won so pe olorun oba bimo olorun ni sama sama atile won ti fe se kini won fe ya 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 bo won ki ti won baje ko won raje won wole o ti sama wa nbinu ti le fe ya si ni won ni o wa ka so olorun pe won yo po olorun se kini bimo olorun bimo pe nse nemi omo olorun lojo bi re ba 25 lo pe to se pe awon mo bi lojo yen ke sa koko oye ni won se kini ni won bi kesa square run ina won bi to raye ti won bi si ni baitul maqdis to ko ndaru salam to di jerusalem ni jona lohun ke se ru akoko yen ninu we todo wa atawon todo ti e to ba foju si atawon otan to rinle naam ton ba to abi njona ko ke so dun pe ohun gangan ogbori eleyan yo ti ye wo na abe ko ni pe o ye mi o si ye wo na kini mura re takida re npa nabi isa se o baje se o si ri islam re maintain ninu osun tan se kini ta wa nbe yi naam ile yen be awon tolorun fun tira gan ayahudu wa nasara won ya pa enu nasara la ni ara won na awon na to ya pa enu pa nabi isa fa yahudu qalu koda awon yahudi awon to bu won ni omo ale ni won lo mo sinani won lo mo sinani
won ni ya re se si nigba ti o ti ni baba se ko ne mo so pin bo lati bala abile ko pin bo lo se kini abi iyawo ile pin bo lo ti tokoro ba si le nko ta ni bere abire o ah tokoro ba si le to ti travel ti pe abire o wa loyun oko ti lo bi osun marun o wa loyun oforo oforo ah abire o won o bere o koda ipo ya re o wa ni ipo si di court tolorun ba pe yen Olorun fe ki gbogbo obirin tin be like kon copy re ngo to nbe nle oko wo to ti wole oko iya re juwe aburu sine fu wa de bi pe be yan ba se sine ti suicide ba dani yan ba committee re ngo to sele si to hun ta won to ri Olorun wa fun wole sine awon so pe omo Olorun ni Olorun ni egbenu yin so a o kan la won pa won lomo ale ni Olorun ni ke so mo ale Olorun fi ni wo ummuhu sidiqatun Olorun ni iya re olooto ni ta ba ni ka ko si bi oro iya re lasan afawa alimama fata yo gba wa ni akoko tori jo to bi omo yen ko da n bi to para mode nigba ti nwe ti malaika yo si eru ba o sare ro so re ko jowo o tun mo ko re to ba n pera re ko da bo se je pe yeso original omo leyan nabi isa yen to n pera lomo leyan nabi isa yen to n wo so ohoho ojo tori po ojo iya re nwe lewe o guru okunrin o sare wo a sore pe okunrin okunrin bo nigba to won yo si pe a bawo loje iwo okunrin to to rin ni pe gberegbe elewe tin wo yi o wa so pe inni rasulu rabbiki li ahaba laki gulaman sakiya pe oji si olorun mo je lati wa fun ni omo to mo kanga tori ko won e ni mi mo ni won na e ja gbon to so pe a ke bawo olorun wo si a fun mi ni omo lai se kini walam yamshashni basharun okunrin ododo mi ri fajin ni mi se ko ne mo ki pe fajin only mary won e wa gboro to so ni only mary mother of god e gboro ti o ba si suru olorun sa ma fe ya lu o ile to dulere e fe o fe teori o wa ni a walam yamshasni basharun won e to pere lomo leyin re loni ti wo se won e se lam yamshaski basharun se ti e o ti baje won o ti se ayin re tan siwaju ko to pon lo le oko ko to pe fe se white wedding muslimi lo je ni abi en to ne claim ko hun tela nabi isa so jo iya re to lo n gbe iya re kaya lapere fun wa ni ngo so pe ha walam yumsasni basharun malaika wan so pe ha be lo lohun oba re mo si se gba to n benu le ne won o gbo nje fun o ti to mo bi te so tin se kini titun wa do re ko ba ya wa tori akoko ta fe fi le kale gba ko wole leri be nijo ti o di ko tun fe bimo yen na oyun to ne o le jade si a to le si pe ah ibanuje pe mo loyun koda ni awon to ri lawon ara ilu ilu ti baje lo fi je pe awon tawon omo won loyun esin na a tun mo sayo omo yin bimo afa ni o tun mo yo njo omo ni pe olodun to fo mo bi se bimo yen won pe ah iwo maria wo mariam ko si tun je mariam we mo gba awon yen lo ko je o Mariam ki mo pe afawa Mariam e mo pe awon to so won ni mo pe ni Mariam ko tun je Mariam Mariam abi ko ke Mariama ko fi gbo enu pe won ni igbo lo ti gboyun wa ngba to olo ngba to njo to fe bi mo ni ya later ni mi tu kobla aza olon ko ti kiro le o to se kilo to je nku ko to do pe esin ni keyan o loyun laye loko esin ni eri ta fi late o ba ko yan pare yan ba da to ko ba da ni ko ya later ni ko ne mo pe ko da ya later kilo olon kilo to je ki nku ko ti pa mi kele yo to sele pe laye loko ki wa ki won ri oyun nu mi ko ta ke mo bi mo e mo be ni yan bi ta fe pare esin ni leni now awon e wan so fun pe ya ukta arun iwo mo ya arun e gbo won ko gbe fun ko bere pe mo lo ni ma kana abuki mura sawhin won baba re se yen bu ta ba pe la bi mo so ko gbu o to awon mo lomo boya ga ile we ni o boya afa ni o boya olusowo kan ni o to awon omo kekeke to n ba won sun e gbo won to so fun won baba re se o nsin na ke se ke ba won mo rodo rede sun kaaki ta ba pe ohun ti se fa awon mo lomo ni won se kini nbe la won fa ti mu ne zi na de inu fa yin akro di ta kana li wafa min ali baiti kafa lam oni baba re so nsin wa ma kana ti ummuki bagiyan iya re ni salagbere ta ba pe owu ya gbon lo mo re o tumo pe olorun wa fo omo
won bere lowo omo na tolorun ba tun ni ka tun pade olorun ko je ka pade lalaafia a tesi waju na lori eleyi na abi lori akori mi ni pe muslimi so esin re o laarin ojo to ku pere te bi ojo mewa yi islam elomi o baje o a o si ra won afa ti o pass ifa tuwa fun tori pe mbi ta won ti nje awon oko gan pelu ati gbe alqur'ani lo si le ijo sin ti won ti morogun pelu olorun o so mo ton se ko ju be lo jazakumullahu khairan jazakumullahu khairan kabi kere ti o si waju ka mo pade fadilatul ustaz abdul ghafar manu ibrahim lati ilu lori won je oniwuride ti sunna lori akore oro ta pe ni alwallahu walbarau ninu ogba ilewe ansoruddin high school sango ilu sakiwa ni bibai olorun ko se ojo na ni rorun fun wa bi oni lahi taala awati abani ibere kan abi keji lati bere 081 2292 2181 bakana ata fe sikun lo fun eto yin eto wa eto alura ka mo gbagbe 00051031 79 naam eti wa pelu wa o a gbo oro yin o naam ko ti aba fe se ikun lo fun eto bi mo se so siwaju ki a mo gbagbe naam assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh ruko me jami o kada ra laula se patari naam dire mi ni pe ni pa odun december ton pari lo yi naam ama ri awon ko ti won ma fura won jo ejo muslimi naam ama won sha duwa mo ju ejo january 1 yo tono abi o tono naam won ni gege bi odun ti awon kan se nta yi ton pe ni january 1 pa won ri muslimi ti o kora won jo pa won se adua ibere odun abi pari odun ara muslimi to je pe ade okan re nipa awon ojise olorun oba ko la lafi aleleyi so warida bil kufur kufur isi yonu si ise keferi pelu olorun oba ise keferi lohun na eleyo leto abe olorun gba won tun ri be olorun ko ba ko won mo se la so pa ri awon afa tori pa won wule gbo lo ko da odun ti muslimi aye ko qur'ani jo ke pe ka won ara mo sa si yan dawo e peran won a dawo feyin teyin ja afa ko si e le lodo sahabe ke o se ri anabi o se sahabe awon sahaba o se awon imam ta ntele o se ri ko da odun leya pe ko jo fe ka qur'ani ya sin ogoji awe ko si ka to ase pe odun ti o ni pile to pe itan re itan bo ni so eleyo weto fun fa ni awati a ba si tun fe bere ni igba ti a ba ko lori afefe a si ni bi iseju bi marun si iya mo ku wa sori 081 8799 6189 now ati wa pelu wa o assalamu alaikum wa salaam wa rahmatullahi ko yin bi tetin pe naam assalamu alaikum imo amin oruko yin bi tetin pe naam naam ibere yin won ni igba ti won so ite alebe wo alebe naam ojo ke ibere ko le ti e nbere yen so ka mo je pin ka mo fun waste time ara awo so ru un te so yen e se suru awo so un te so yen to ra ni won kan e si ni won nigba to ji won re nikan won pe mara so ni nje be ah mo bi te ti gbo eleyan te n to so so ti e so ni mo fi ko mo gba wala kokote ba ni bere mi to clear e bere re mo gbo le te so yen ninu awon adapa iro ni tọpẹ ọlọrun ba ni ki ayo gba wa lati de be naam wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh naam ibere yin wa antum azakum allah khairan naam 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 alakoko ni pe iyonu won laye ati lal kiyama nipa je muslimi re koko ba ke ko mo ba islam re lo so ti e ni pe enu lasan leleyan tori pa awon gangan ti won ni ko mo se keferi awon gan won ni ri yonu allah subhanahu wa ta'ala ton ba ku lori be ton ba ku lori be be iwo ti won ni won ni wo lo be leyan anabi sallallahu alaihi wasallam jo yi wa pe la ta alima aluq fi masiyati al khaliq aya qur'an na ti wa ni pile gemi tolorun tin pinwo obi fobi
وقد ربك الا تعبدوا الا اياه لين تو بالوالدين احسانا احسان تو واسي فون اولون لو يجو ايเป omo si dada fun won sugbon ti dada iba fe di kon fe ya pe ko su de lebo wa in ja adaka ala an tushrika bi ma laysa laka bi ilm fala tuti'huma matele won sugbon won pa won na ko lo pe mi oko yin ni baba o ke je pe koda to hun ta iko ni baba yin ton ba ku tele won ni oni jogun won ni o si ni jogun re te si yin ba ti ya para yin so di ye ko mo yo mo ba islam re lo pa lo ko fe se re ni le o se je ni Allahu akbar ti ti ojo mejo ti ya tu mo pade ka mo gbagbe lojo Sunday ni otunla ni ago mewa inu ogba ileiwe Anzorudin High School Sango ni ilu Saki amo pade Ustadh Abdulgafar Bunu Ibrahim Oniwuride Pakata lati ilu Lorin mo soso siwaju Oniwuride ti suna ni awon Olorun ba le kola ko si ko wa na ni o suna ka ni o si gbajumo la ni Anabi sallallahu alaihi wasallam ko jo to lo subhanakallahumma wa bihamdika inshallah la ilaha illa anta astaghfiruka wa atubu ilaik assalamu alaikum wa rahmatullahi